Sheikh Foreign ṣé òkè yóò gbà yín báyìí. A'udhu billahi minash shaitanir rajim. Masa wọn so wọn bí èṣù dákó wọ bí èṣù ẹ gba èsì ọba tún sàwọn so ọtí rí dínkù àyíká wà yín nù èṣù ẹ gba èsì ibi tí bá máa ń gbóná lè sùn máa ń wà. Allahumma salli ala nuril anwar. Amin. Wa sirril asrar. Amin. Wa turyakil aghyar. Wa miftahi babil yassar. Sallallahu alayhi wa sallam. Sayyidina Muhammad al-Mukhtar. Sallallahu alayhi wa sallam. Wa ala alihi al-athhar wa Amin. ashabil akhyar adada ni'ami Allah wa afdalihi. Amin. Ya man arafta. Ya man arafta Okari. Muhammadun bikamalihi. Sori short speech tí mo fẹ́ sọ yẹn kì í sọ̀rọ̀ tó pọ̀ náà bẹ́ẹ̀ bá mọ tó fẹ́ sọ kódà máa fẹ́ ṣẹ́jú méjì ó yẹ kó o rí n tó fẹ́ sọ. Ya man arafta Bàbá mi Ọlọ́run wà yára àwọn ni mo fẹ́ sọ̀rọ̀ wọn. Muhammadan bikamalihi. Sábà náà kó lo Muhammadun kó lo Muhammadan láàyè tẹ́sí wáyé ìní kọ́rẹ́ tiẹ̀. Muhammadun bikamalihi. Àlágùn látàárọ̀ ṣe lásán tuntun bí ó tiẹ̀ ti fẹ́ sùn òtútù ti mú mi. Ya man arafta Muhammadun bikamalihi. Tí bá wá ní máa mú kíkí lẹ́yìn kọ̀ọ̀kan ọjọ́ ò lọ yá yóò wà díyàgọ̀ àmọ́ tí n bá ní kíyàn mú kí ọ̀gá mi Adétúnmọ̀ bí. Gbogbo nǹkan ló tó kí lára yín bẹ́ẹ̀ bá yọ gbogbo nǹkan kó ìmáàmù tó kí lára yín. Bẹ́ẹ̀ yóò bá kí yóò kábùkù yá mọ́ ní àrọ́fúta. Ya man arafta Muhammadun bikamalihi. Mo kí kalẹ̀ gbogbo àwọn kútùbù salamun ala. Salamun ala Kíkí yẹn lè bá a kárí ló jẹ́ kutubil biladi wa inha. Kò sẹ́ni kankan tí ń bẹ́ ń bí náà bàbá mi àgbàlagbà yìí tí èsè kútùbù. Salamun ala Ìlọrin ti ẹ̀ pọ̀ kọjá pé. kutubil biladi wa inha. Rijalul ula. Rijalul ula. Bàbá mi aláàánú ayé mo kí yín. Rijalul ula. Bàbá mi ń Bàtúrè mo kí yín. Rijalul ula. Bàbá mi tí wọ́n wọlé láìpẹ́ mo kí yín. Rijalul ula. Wáyé ń bọ́ sọ́dọ̀ bàbá mi Ọlọ́run wà. Rijalul ula. Minni ilaykum tahiyyati. Bàbá ni ó sori. Rijalul ula. Minni ilaykum tahiyyati. Sẹ́ni bí sẹ́ ń fẹ́ fún yìí tó bá ti gba èpè ńsìn yóò tún fẹ́ fún jù báyìí lọ. Èpè tí ò ti gbà ni ò ti jẹ́ ò fẹ́ fún jù báyìí lọ. Sayadhkurukum maula. Bàbá mi Ọlọ́run wà. Mo ní táyé bá bi mí léèrè pé ta ni ń jẹ́ Ọlọ́run wà. Màá ní pé Ọlọ́run wà ó pín sọ́nà mẹ́wàá. Ayakumullah. Torí pé Ọlọ́run ṣe nǹkan mẹ́wàá kan fún bàbá mi Ọlọ́run wà. Naam. Ló jẹ́ ẹ máa jẹ́ ni yìí látànà títí dòní. Alhamdulillah. Nínú gbogbo àwọn tábùkù ń kàn Ọlọ́run ò tí ní kábùkù ó kàn yín torí nǹkan mẹ́wàá tọ́lọ́run fún yín ni. Sàwọ́bání Ayakumullah. bó ló wí. Innal makarima Ó kárí. akhlaqum mutahharatun. Gbogbo ẹ̀ ń bá jà fà tó bá jẹ́ olówó tí ò bá ní nǹkan mẹ́wàá yìí àbùkù ó kàn tó ráyè ò ní pọ́nlé. Innal makarima. Bàbá mi Mẹ̀kúdí mo ti fẹ́ kí wọ́n lẹ́sìn nígbà tí ń tiri wọn kalẹ̀ ni mo ti ń gbúròó yín ti pẹ́ àmọ́ lónìí tí mo rí yín ẹ̀yin gangan ni màá rù lọ́lé. Innal makarima Bàbá mi Mẹ̀kúdí owó gangan nù bẹ́ẹ̀ bá ti rí yín gbé lọ́lé o ti pa yòókù. akhlaqum mutahharatun. Tí ó bá kí n ṣọlá pé ọjọ́ ti lọ n bá tún ní kí n tún fi nǹkan kan kí n sí. Innal makarima Ó dà torí pé bàbá ti ń tọ́ bá kù sáyẹ́sì kúrúkù mọ́. sayadhkurukum maula Sàwọ́bání. bituli ayati wal. Láti dọ̀rọ̀ owó Ọlọ́run ṣàánú wa. Sayadhkurukum maula Bàbá mi Ọlọ́run wà ní kẹ́ni kankan sì máa gbowó mi lónìí. bituli ayati wal Èmi ó gbowó máa ń bá sọ̀rọ̀ tán tèmi o. salamati Èyí tẹ́ tún fẹ́ pákéjì fún ọ ẹ mọ́ torí ẹ̀ yọ lẹ́nu. wal khairati Súnmùtù ánìlì bàbá. sumtu anil bala Bàbá mi Mẹ̀kúdí ẹ̀ ní fọlá pìtàn láyé yín. salamati wal Wal khairati sumtu anil bala. ọ̀sẹ̀ tí ń bọ̀ ni mo lù tèmi náà bàbá mi Mẹ̀kúdí mo sì fẹ́ kẹ́ wà ń bẹ̀. Tọ́ lọ́lá bàbá mi ayára Ọlọ́run fún yín ní nǹkan mẹ́wàá kan
ní ó jẹ́ ẹ̀ka àbùkù látijọ́ yìí. Innal makarima. ẹ ti ń bẹ káwa tó dé lọrin àmọ́ láàrin ọdún 5 àbí 4 tí mo ti mọ̀ yín ń gbọ́ pé ẹ̀ka àbùkù rí. Innal makarima. akhlaqum mutahharatun. tó o bá ti ṣíwọ́ má wulẹ̀ ní wulẹ̀ kọ̀dẹ́tì lónìí mọ́ wọ́n tó bá ti wọ̀. Innal makarima. èmi mi lè mi sọ̀rọ̀ kẹsàn-án ti gbé mi yé. akhlaqum mutahharatun. ní alákọ̀ọ́kọ́ tọ́lọ̀ fún bàbá mi ayára. Fadinu awwaluha. bàbá lẹ́sìn ọ̀tọ̀ ní kán bíyàn sínú ẹ̀sìn ọ̀tọ̀ ní kéèyàn ọmọ practice ẹ̀sìn. púpọ̀ nínú àwọn tó ń pera wọn láàfáà wí láwà ní àti kíní kan kó jẹ́ ọmọdé yẹn wọ́n lẹ́sìn mọ́. Fadinu awwaluha. gbogbo tọ́lọ̀ bá sì fún yàn láyé tẹ̀sìn bá ti kúrò mẹ́yàn ní gúnlẹ̀ rẹ̀. Fadinu awwaluha. kí ló tẹ̀lé. Wàlẹ̀ akilu saniha. bàbá mi ayára ni wọ́n jókòó yìí tí ń bá ń parọ́ ìwọ tó bá ń bẹ mímọ́ já mi tó bá yẹ pé mo yìn wọ́n jù ni ó lè já mi àmọ́ tẹ́mi mọ̀ pa ọmọ sọ yẹn wàlẹ̀ akilu saniha bàbá nílà ká ìpọ̀. La ilaha illallah. ọlọ́run lè ṣe olówó mi gọ̀ àáfàá mi gọ̀ mo ń sọ fẹ́ nìkan jọ àwọn ọmọ mi ń sọ fẹjọ́ ẹnìkan sùn mí mo ní ẹ má wulẹ̀ bú wọn àti kékeré tó ti gọ̀ náà wọ́n dàgbà gọ̀ ni ẹ ń bá gọ̀ láti kékeré ẹ̀gọ̀ yẹn ó bá dàgbà ni bàbá wa ọlọ́run ayára ẹ nílà ká ìpọ̀. Wàlẹ̀ akilu saniha. wọ́n má jà wèrè pẹ̀lú sọ́hun. Ayakumullah. àmì ayára làákàyè náà ò ní bàjẹ́ láyéláyé. Àmín. kílẹ̀ kẹta. Wal ilmu salisu bàbá mi a. ayé tún máa bí sọ̀rọ̀ kan pé òde àfa ayára la wà ẹja ná mímọ̀ bẹ́ẹ̀ bá wà lóde mú kiri àbí jáìlì èèyàn wọn ní sọ bẹ́ẹ̀ bàbá ní mímọ̀ mo ti pàdé wọn láàyè méjì tí wọ́n ná mímọ̀ kì í sọ owó nìkan lọ́lọ́run fún yín. Wal ilmu salisu a. bẹ́ẹ̀ bá ti wá yọ kan lẹ́nu mẹ́rẹ̀ẹ̀wá yìí ọmọ kàbùkù kiri ni gbogbo ẹ̀ lọ́lọ́run pé fún bàbá ẹlẹ́ẹ̀kẹ́ ní nǹkan. Wal ilmu rabi'u a. alihilimu pé dáadáa káwọn ní kí wọ́n lè bá mú wa. Wal ilmu ẹ bá mánéjà báwọn tiẹ̀ ṣe rí nù. rabi'u a. walihilimu baba alifarku bayna alihilimi wa sọ́bùrù ìyàtọ̀ ń bẹ nínú kéèyàn ò ní sùúrù àti kéèyàn ò látẹ̀mọ́ra bàbá mi ọlọ́run wa alihilimu ẹ fi kọ́ mi pé sùúrù ní jẹ́bẹ̀ asọ́bùrù ni àtẹ̀mọ́ra ẹni sùúrù pọ̀ gbogbo bí tó ẹkẹ ti bínú láyé ẹ ti wá ní ẹfilẹ̀ ẹja yanjú ẹ̀ ń tún bínú bí bàbá ẹ̀ ní jábọ́ láyéláyé Àmín. kílẹ̀ kí ló tún tẹ̀lé. Wal judu khamisu a. ó ti fò má gbè pé ó ti fò. Wal ilmu rabi'u a. kí ló tún tẹ̀lé. Wal judu khamisu a. bàbá mi ọlọ́run wà yàrá ni wọ́n tún máa ń tọrẹ bẹ́ẹ̀ bá wà láyé bó bá jólówó àìmọye olówó tí ò tọrẹ ó padà kàbùkù tó tó wẹ̀ ẹ̀yà wèrè alájí ṣé mo gbà ní owó yín ni tí yín fẹ́ bàjẹ́ ni bẹ́ẹ̀ bá jó ní mímọ̀ náà àbí ẹ̀já àfa tí ń fàṣírí sàún ayé padà nígbà ẹ̀jẹ̀ kórì yín ó pé ìgbà sí lọ́wọ́ yín rí o kí ló tẹ̀lé dáhùn. Wal fadilu sadiha. bàbá ìyàtọ̀ ń bẹ́nu owó àtọ́lá ẹ lówó ọlọ́run tó wá fún yín lọ́la ẹ̀yin lẹ́fà yín wèrè mí lówó bó bá wọ́n sọ yóò yẹlẹ̀ lọ́rùn ẹni. Wal fadilu bàbá sadiha. mi ayé tó mọ bí ẹlòmíì tún lówó bó bá wọ́n fìlà yóò tún so wèrè lórí kí ló tún tẹ̀lé dáhùn ọjọ́ ti lọ. Wal birru sabihu a. wàlíbírù bàbá ẹ tún wá níwà kò ní dá fún wọn olówó tó níwà àbí wà á fa gbogbo nǹkan mẹ́rin wá ìlọ́lọ́run kó fún wọn kí ló tún tẹ̀lé jáàmọ́ sọ́dọ̀. Wal birru sabihu a. Wal sabru sami a. má lo wàlí sọ́bùrù wà sọ́bùrù Wa ló lò. sabru saminu a. bàbá ẹ tún wá látẹ̀mọ́ra ìgbà mi bẹ́ẹ̀ tún ní kíní ó yẹ ẹ lágbára àti dá wàhálà alẹ́ ń bẹ̀ ẹ tún wá ní ẹ filẹ̀ ọlọ́run fi sun yín síwájú ilẹ̀ fi padà sẹ́yìn láti jọ ẹ ní jábọ́ láéláé. Wa shukuru tasi'u a. bàbá àwọn ni wọ́n tó kọ́ bàbá mi àti súnmọ́ bí tí n bá parọ́ ẹja mi bàbá tún mọ́ọ́rẹ́ bí mo ṣe jọ́ ọmọ wọn yìí tábà tún parí ìnáwó yìí bàbá tó a máa kí wa kí la jẹ́. Wa shukuru tasi'u a. kí ló tún tẹ̀lé? Wal inu bakiya. Wa shukuru tasi'u a. Wal inu bakiya. ọlọ́run má jẹ́ fọlá pìtàn tàyé yìí ó fi tán. Amina. ẹni bá ní ẹ̀fọ́lá pìtàn ṣojú yín ni ó ṣe tán. Àmín. àwọn ìwà tí ń sọ ládìtàn mò ń bẹ̀ olúwa. Olúwa. ọmọ bá fẹ́ràn bàbá mi ayára ni ọwọ́ á ná mi lówó. nígbà táwọn ọmọ ní bàbá ibi táwọn lọ sáà ní sẹ́wó mo ní kí n máa dábí ọ̀tá ní omi òkun kí wọ́n máa náwó ń bíbí ibò ẹ̀jẹ̀ tó kò kí ni gbowó. ẹni bá ní ẹ̀fọ́lá pìtàn ṣojú yín ni ó ṣe tán. Àmín. bàbá bàtúrè àwọn ìwà tí ń sọ ládìtàn mò ń bẹ̀ olúwa. Olúwa. wọ́n máa jẹ́ lẹ́wù níwà tàyé yìí yóò fi tán. Bàbá wa ẹni bá ní ẹ̀fọ́ láàpìtàn Káre sọ báyìí. sójú yìí ni ó ṣe tán. báwo dáadáa
ìwà wà ti sọ ládìtàn àbẹ̀ olúwa Akramakumullah. mama jẹ́ léwu níwà táyé yìí yóò fi tán. sọ pé ẹni bá ní kọ́lọ́hún wà ó kú. lẹ́yìn Mauludi tá a ṣe níbi tó bá jókòó sí o wá níbẹ̀ ni ó máa yá gbẹ́ sí. mẹ́kúndé owó ẹni bá ní kọ́lọ́hún wà ó kú lẹ́yìn Mauludi tá a níbi tó bá jókòó sí níbẹ̀ ni ó máa. Allah salli ya rabbana wa sallimu alama Allahu walili khalikira wa tu wasifahu sallallahu alayhi wa sallam sallallahu alayhi wa sallam habibullahi habibi sallallahu alayhi wa sallam infection sallallahu alayhi wa sallam ìyá kọ́kọ́rù sallallahu alayhi wa sallam fear injection sallallahu alayhi wa sallam ata abibi sallallahu alayhi wa sallam mo nífẹ̀ẹ́ Muhammad tọ́ a. alayhi wa sallam. Ọlọ́run Allah alágbára tí ń gbàgbára lọ́wọ́ alágbára wà gbàgbára lọ́wọ́ alágbára tí ń fa gbàrà tó ní mí lára. Ọlọ́run alágbára tí gbàgbára lọ́wọ́ alágbára kó wá gbàgbára lọ́wọ́ alágbára ó ti fa gbàrà tó ní mí lára. Sheikh wa Yusufu ẹ̀sìn rogun yó àfa ọmọ ẹni ọlọ́run àfa ọmọ ẹni ọlọ́run olówó ọmọ olówó yóò máa yẹ yín sí Àmín. ọlá Muhammad. Allahu alayhi wa ta sallam. ló yẹ ká ó ṣàṣàlátù fún ta ló yẹ ká ó ṣàṣàlátù fún kò sẹ́ni tá ó ṣàṣàlátù fún káríọlá Muhammadu la ṣàlátù yẹ. Káríọlá Muhammadu la ṣàlátù yẹ. ọba Fatima Muhammadu la ṣàlátù yẹ. Danjuma bread la ṣàlátù yẹ káríọlá Muhammadu la ṣàlátù yẹ. Ali Mustafa Muhammadu la ṣàlátù yẹ. Ali Muntaka Muhammadu.